إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله تعالى من شرور أنفسنا ومن سيئات أعمالنا إنه من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدًا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه والتابعين لهم بإحسان إلى يوم الدين أما بعد فإن أصدق الحديث كلام الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها فإن كل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فالعياذ بالله سبحانه وتعالى سبحانك اللهم لا علم لنا إلا ما علمتنا فزدنا علما اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم ربنا زدنا علما اللهم إنا نسألك علما لا ينسى اللهم إنا نسألك علما لا ينسى اللهم إنا نسألك علما لا ينسى اللهم إنا نسألك علما نافعا ورزقا طيبا وعملا متقبلا وشفاء من كل داء اللهم إنا نسألك الهدى والتقى والعفة والغنى يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد ليت يدوقفو الله أشي الصلاة فو النبي محمد لا دا صلاة ناكو باورا إلي النبي أتيا وصحابة ati gbogbo awon eni ti won ba tele lana ojise nla Muhammad sallallahu alaihi wasallam titi o fi ma di ojo igbende al-qiyam ama tasiwaju bi idhnillahi ta'ala inna alaytira umdatul ahkam lil 'allamati al-maqdisi alayhi rahmatullah ala mashabawa kewa imita wa ni kitabu siyam kitabu siyam awa tin ba won alaye lo ni nkan to ni se pelu siyab pelu pe ka gba awe ka gba awe ni yaju babu sawm fi safar oni bi ti a ba lo awon ahadith do wa ni se pelu ka gba awe ni yaju o da bi pa ti yori e ni ose to koja awon ahadith mi to ti wa nbe labe babu yen o la fe gbe o loni ona ni hadith ya la wa aisha رضي الله تعالى عنها وعن الصحابة أجمعين. أما وابالوري أبلوا وابلوا وابوا أرتي ستولو تي ستنبي ألون داكما جوتن وجدي أرى إفنو أدو نفو الفاتي بامبا نشور الله لون داكما جاسو فنو وقمتا باسو يا إلوني ألون داكو شديد قال الله قال رسوله قال الصحابة الحمد لله والصلاة والسلام على رسول الله اللهم اغفر لنا ولشيخنا اللهم ارحمنا وارحم شيخنا قال المصنف رحمه الله عن عائشة رضي الله عنها قال كان يقوم علي صوم من رمضان فما استطيع ان اقضي الا في شعبان عن عائشة رضي الله عنها قال ان رسول الله صلى الله عليه وسلم قال من مات وعليه صيام صام عنه وعنه. طيب هذا الحديث حديث عائشة رضي الله تعالى عنها
وعن الصحابة أجمعين حديث عظيم في هذا الباب حديث عظيم في هذا الباب. يلا عائشة رضي الله عنها قالت وصفي كان يكون علي الصوم من رمضان ولو ما شلك بي أو ما نجك بسياوي من رمضان yẹni pé àwọn àbẹ rọmọdọ́ọ̀nù kan máa ń bẹ tí máa ń ṣẹṣà wọn lọ́nà tí àwọn ò ní rí gbà nínú rọmọdọ́ọ̀nù. Yẹn pé ẹni tí ó bá ti wá rí gbà nínú rọmọdọ́ọ̀nù fàídàtún nínú ayé nínú ọkọ̀ yóò máa gbà láwọn ọjọ́ míì tó ṣẹ́kù tí rọmọdọ́ọ̀nù bá ti lọ. Yẹn lọ Aisha wa ń dáhùn pé a ní fama astatiu an aqdi aláwọn èyí wá máa ní kápá àti lè san àwẹ̀ náà padà ìlà fi ṣàbà àyàfi tí ṣàbà ní ọdún míì ti ń bọ̀ tí rọmọdọ́ọ̀nù míì ti kó oṣù kan ìgbà tó bá tó di ṣàbà làwọn tó máa ń ribi san àwẹ̀ náà padà. Ìyẹn pé tí rọmọdọ́ọ̀nù bá lọ tó bá dé táwọn parí àwẹ̀ tán báyìí táwọn wá di àwẹ̀ mélòó kan gẹ́gẹ́ bí obìnrin nínú àwẹ̀ lóbìnrin bá ti ń ṣe nǹkan oṣù kò ní gba àwẹ̀ obìnrin wa máa ń ṣe nǹkan oṣù nígbà míì ọjọ́ márùn-ún ẹlòmíì nínú wọn ọjọ́ mẹ́fà tó kọ́ mọ́jú ẹlòmíì ọjọ́ méje tó kọ́ mọ́jú nìyẹn tó bá ti ń dọjọ́ méje lọ àwọn yẹn ti ń yẹ kọ́mọ́nù mọ́ tó bá ti ń dé lọ́jọ́ márùn-ún tó lọ bí ọjọ́ mẹ́rin ìlú yẹn náà kọ́mọ́nù márùn-ún mẹ́fà méje ló pọ̀ jù láàrin àwọn obìnrin tójúmọ̀ sí pé mi ò mọ jẹ́ rọmọdọ́ọ̀nù mélòó mẹ́fà méje ó túmọ̀ sí pé gbọ́dọ̀ gba àwẹ̀ ọjọ́ mélòó méje ṣàwálù ó wá dé láti bẹ̀rẹ̀ ṣàwálù dópin yálà wa àìṣá aláwọn kí n lè san àwẹ̀ náà dùlùkẹ́dà ó dé àwọn onílé san dùlùhíjà ó dé àwọn onílé san alimọ̀hárọ́mù ó dé àwọn onílé san bí wàá máa di sọ́far rọ̀bí ọ̀nà àwọ̀ rọ̀bí ọ̀sáni jùmọ́dà ọ̀la jùmọ́dà sáníyà ọ̀rọ̀jà ṣàbà ó di ju oṣù mọ́kànlá oṣù kọkànlá tí rọmọdọ́ọ̀nù míì ti kóṣù kan làwọn ò tó lè máa san rọmọdọ́ọ̀nù tàtọ́dún tó lọ làwọn ò tó lè máa san padà. Àwọn àlùfáà bá wá gbé ọ̀rọ̀ yìí wọ́n gbé hadith yìí yẹ̀wò min hadha al hadith akọkọ mú kinní kan mẹ́ pípé gbogbo ẹni tó bá jẹ rọmọdọ́ọ̀n nídìí kan sí kejì yóò san padà àtúnwàmú bẹ́ẹ̀ náà ṣe stimbatu kinní kan gbèsè tí máa ń sábà wà lọ́rùn àwọn ìyá wa báyìí òun náà ní ẹbìnrin tí ń ṣe nǹkan oṣù àdánwò míì tí wàá wọnú ayé gbogbo àwọn tí ìmọ̀ dàrú mọ́ lọ́wọ́ àwọn tí ń fọn rere kiri níṣe pé obìnrin tí ń bá ń ṣe nǹkan oṣù ó lè máa gbàwẹ̀ rọmọdọ́ọ̀n وهذا باطل وهذا باطل الصحيح الذي تقرر في السنة النبوية يتلا لا فيها توني لأن سنة النبي محمد صلى الله عليه وسلم ونبي وبيني توباتين سين كوشو وليبا وليبا وبيني توباتين سين كوشو وليس كلا كوي وليبا yanla wa aisha radiyallahu ta'ala anha kini yin ile be lodo won bawo bini se mo lasiko annabi na niyan ta kola todo adabu wa muhammad niyan ta bayi se nko osu yen won ikirun won igbawe ama won ni sanu pada gbogbo orun tan ba ki ka lojo marun na fi se nko osu ojo mefa na bi se nko osu ojo meje na fi menstruate gbogbo asiko menstruation niyan won gbodo kirun wọn a gbọdọ gba àwẹ ọkọ ò gbọdọ súnmọ wọn àti bẹẹ bẹẹ lọ lóbìnrin kan bá bá wàyàn lawa aisha lẹyìn tá nàbì ti lọ tọnu ipe rẹ ìyá wa aisha èé ṣe tó ṣe pé àìkírun àìgbàwẹ tá a bá ń ṣe nǹkan oṣù ṣùgbọ́n a máa ń san àwẹ̀ padà àì máa ń san irun padà
First question, si alors Aïcha a d'accord d'affaire, non, bien évidemment, bien évidemment, aharouriyatun ant. Et tu m'as aharouriya, n'est pas là, c'est qu'on a, à un cas, tu veux pas mon billet, j'ai un ouessin, à un khawarij, moi, m'en fait du dressing, vous. Moi, le courant, moi, je sais, il y a un, à double, quand on fait des haroura. Qu'est-ce que c'est? Haroura. Haroura, il y a, il y a, il y a un camp, là, aussi. Anto ba ti wa dara won yen haruro ni o ma lo ta won yen ba very fast won won ni haruri ni o ti mo pe haruri yen bi ara haruro ni o to man dan karu ni Allah wa Aisha ji wa bi obinrin yen pe aharuriyatun ant haruriya ni won ni to n bere ru bere ayun ni ti o ye mi ni kan bere ah lasiko annabi sallallahu alaihi wasallam ba ti mo se ni yen ipe lasiko annabi lagba lasiko annabi obinrin ti ba tin se ko su on m'a pas wa la se pe ka san awe pada won yi si pa wa la se pe ka san irun pada yen pe ba se gba niyan ori dije ma wa ikini kan ma loro lorun request da lo mi on bere lori nan kilo de te fi lo bi ni boro gba kilo nse ke do kilo de won lorun wo ba ta nabi sallallahu alaihi wasallam anabi pa se nkan won tun wa pe kilo de anabi ta si wi wa ma yantiqu anil hawa innahu wa illa wahyu yuha arabi yo ni soro pelu fenu nti wahyu ba gbe wa fun oni kini jama yo so ro da kun ko la wa ko fun wa lagbo yo ro o si je ka ko si se aleko ibo de de fenu kankan wa so ile ni sunnata nabi wa muhammad sallallahu alaihi wasallam o gba won ti nkan ti daru mo lowo ta won orientalist ti won ti da opolo won ru awon ni won so nkan mi ka kiri ama belon fa wona olomo saba wa fi won mana ni pe kan so nu yen ko le reti wa tawon nu mana kan ma so tun dododo oro ko na ni to je orire wa labe hadith yi bakana atun mu kini kan be pe al qada waqtuhu muwassa al qada waqtuhu muwassa kasan awe pada asiko ta le fi san o fe popo I had no grace in 9 months. 9 months. I mean, 11 months. Learning is in 9. About the paria we buy in Ramadan. That is Shawwal. That is Lamfani at Masan. Titi Tio Vidi Shaaban. What did you smell? Juma Kalan. That is my okay. Asan, Avesan, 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 Avesan. Avesan. That is about a case. Ibe. So to ask ko ba ti wa pe that's ko si ti to ti yan di be san ko san ngba to ba ti ro lorun but awon alfa awon mo encourage wan bi kini kan gbogbo en to ba je gbe se awe bayi ko tete sari nje lati san awe re pa badiru bil a'mal salihah gbogbo to ba ti je ise olore iyan mo tete wa bi o ti se so a mo encourage awon obirin ti nkan osu je kan gbawe abokunrin na taare o je ko gbawe abi diwo kan abo se ni ajo abi gbogbo e be lo to lanfani o ni grace 11 months ama ke yo tete san ti o san o ku ni orun re al bayan wa de so asipo ta le fi san opo asipo ta le mi san o se kila pe waqtuhu muwassa waqtuhu muwassa yalla wa aisha radiyallahu anha annabi si mo be pe yalla wa aisha o tete san awe para niru ka fa para ni ko si to fa ti yalla wa aisha o fi tete san awe na pada ko ja pe annabi wa muhammad sallallahu alaihi wasallam ati yalla wa aisha wole wode po o de mo busy pelu ko fe si khidma annabi sallallahu alaihi wasallam ati fe gboro sa annabi lenu ati be satisfy annabi wa muhammad sallallahu alaihi wasallam ini yo un fa ki aye mo fe san awe pada ko ma tete yo atwa mo nbi na ba se ni asiko ta le fi san awe po abi ko po ni jama 11 kila pe nisin 11 months baba ye fe yi asiko yi yo to wa de mudayyaq yo di kini asiko yo to fun mo yan lowo ti o to wa di pe ah o lasiko to fopo o amo o to lasiko to po mo eni to je awe
mejila ko juwe ramadan wa lo asko tele bi san pa bi opo ko wa san shawwal fi lo ko san dhulqa'da dhulqa'da dhulhijja muharram safar rabiul awwal rabiul thani rabiul ula sha'ban fi wadi sha'ban fi wadi first sha'ban fifth sha'ban tenth sha'ban 15th of sha'ban 20th of sha'ban ko ti san to ba ti di 22nd of sha'ban وقته اصبح مضيقا اسكو تو في فون تيلي تو لي بي شي فادي بو شي و كو ساي ما او تي ري بي دد او بي داوي لو كيجي تو ري بي تو كو فون اوجو 7 دايز ابي 8 دايز لو او شو لي جي 29 ابي كو جي 30 سو بي تي لو يي بي او تي فاسكو ني شي فادي يان اسكو تو كو يان تي فون او غبودو او تي وادي دد كو سان بارا lati shawwal ko si gba to je dandan igba to ba ti ro e lorun na ni aba to ba ile ti di shaaban 22nd o si je meje abi mefa lo je o ti wa di shaaban 23rd o de je ramadan mefa abo je marun o ti wa di shaaban 24th ah tete gbianju aje kini jama o ti doran yan ko bere ni jokiji toro lasiko ma asiko to ku to ni ti se kini jama o ti kere so asiko to fe o pada de kekere nigba teni o tete gba bo se gba to wa de kekere yen to wa to bere to pe o pari e bayi akabe ramadan jo keji jo lese lorun la ko lese lorun to to lu ami so na ni pe fa'idatun min ayamin ukhra o lan fa ni ko gbangba mi to ko ba je pe 10 minutes lo fi san ko sha make sure po un san ki ramadan mi o to ramadan mi ba wa din ko obinrin to se nkan osu ni eni to se ni ajo ni ala re ni abo sa le excuse kan to fi din awe mi lo kan lo ramadan inshallah inshallah ti shaaban fi di shaaban na wa tan awa bere ramadan mi o si bere ramadan pelu wa eyi to je seyin bo lati se wọn hu wa fi hadhi il halati athimun wa murtakibu kabira wọn ni pẹlu nbẹ yen o ti delese o do ise nla lo da papa o ti wa nipo eni to fi ramadan ra dar illa aya fi ka ni to mu di ni ramadan ni e bi anoda ramadan ni pe o tun excuse bo ya re kan lo nse ni o fi gba ramadan yen tele ko wa tun ri bi bombi are yen na ramadan mi to fi de ba iwe o lese o ri pe la yukallifu llahu nafsan illa wusaha wattaqullaha mastata fattaqullaha mastata'tum agbara ba ti mana lati ma beru olowo ba ma so ba gbara eni yen si ma yen on lo si beru olowo ameni ta wini sile to ni kapa re o la nfani ko gba anfani ko gbaun o wa ko wa gba ko wa gba titi ramadan eleyi fi wa lo ramadan mi to wa de ba lenu pe ko ti gba awe ramadan pada iru eleyi a fe mon elese ni to bo lo won ti wa se ti e yiun la wan fa wa n gbe yewu la ni ara won ari nu won ti won ni ko ma wule dara de la mu olohun ni di awe re ma nítorí pásíkò tọlọ́run ọba fẹ́ ká gbáwẹ̀ ó ti kí ni ó ti kọjá ọmọ iṣẹ́ ìdàmí nǹkan mo ṣàhọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ṣọ́ mi. Àsìkò tọlọ́run tó wá fún wa ní gírèsì pé tí kìíní kan bá dí wa lọ́wọ́ fa'idatun min ayamin ukhra yẹn náà ti bọ́ ọmọ lọ́wọ́ wọn ní sọ kí ni wùlẹ̀ ń da ẹ̀ láàbò sí kó mọ̀ wùlẹ̀ lówó sanpadà mọ́ o nítorí ọ̀daràn ńlá níwájú ọlọ́run pé tó kù fún nísìnyí kó mọ̀ lọ́ rí pẹ̀ lọ́wọ́ ọba bóyá ó lè ra foríjì bóyá kí ni ó lè ra foríjì ọlọ́run ni ọlọ́run rẹ dàbí ẹni tí ò kínu lásìkò náà ni ọ kínu wọn pè ní zuhur ọ wá kínu wọn kínu títí ẹnu zuhur wa kọjá ó wá di aago ó wá dalẹ ó wá jẹ kínu zuhur lálẹ ó kí asiri lálẹ lásìkò ẹṣá ọlọ́run nídìí rẹ mọ àforíjì ni kò lọ rí tọ. Àmọ́ àwọn míì náà wọ́n ní ìmọ̀ ní irọ́ irú ẹni kó kírun yẹn ẹni tí ó gbàwẹ̀ náà tí rọmọdọ́ọ̀nù míì fi dé ó gba rọmọdọ́ọ̀nù míì tó dé tí rọmọdọ́ọ̀nù yẹn bá wá lọ tán ó tún wá lọ rèé san
iyen pada ni after ti ramadan nu ile iba lo tan yo si san pada nje ki lo de oni wo gboro sana ni nitori pe gbe si olohun oba ni o si gboro yo bi se ye lorun albayano ade aba ni ko san pada yi awon na wa tun wa kun si meji awon kan ni yo san ba won ti wi o amala yi pe yo san yo tun se itam miski yo tun fun alaini o fa alaini lo nje mo du meji se jo ja sisi ni o nje aje yo ti won mo ko se kini won jeun won lo gbodo sele be awon mi nu awon toni ko san pada awon ni ah ta ba ni ko to se itam ile ri tari ala ara won sahaba kan to si fatwa be ani ara ko le fun latodo olohun oba nu oro olohun a si ra ko le fun lati ni sunnat an-nabi wa muhammad sallallahu alaihi wasallam ani latari be awon o lowo si itun se itab o tun wa fala in lo nje to tun wa si pe awon na gba pe ko san pada tàbí láwọn mí àwọn tí wọn gbà pé kò san yìí ọ̀nà táwọn náà tó pèsè àwọn kan ní kó tún ṣe ìtọ́ àmú fún un amọ́wọ̀ lọ́wọ́ ta àlà ọlọ́lọ́ba tó ní mọ́ jùlọ ní ìtẹ́rì gbé wá fún wa ni pé kò san padà tàbí bàbá tiẹ̀ fẹ́ dúró lórí kò san padà àmọ́ bí yóò bá san padà lẹ́yìn tí rọmọdọ́ọ̀nù mi ti dé ọjọ́ gbèsè rọmọdọ́ọ̀nù ọ wá san rọmọdọ́ọ̀nù mi wá dé bá gbèsè rọmọdọ́ọ̀nù mẹ́wàá kan sì wá ń bẹ lọ́rùn rẹ èmi ń wá tán mẹwàá yẹn kò san àmọ tí ó bá san sísan ò nìkan ò rán mọ ò tọrọ àforíjì ẹsẹ lọdọ lọ kódà yẹn fẹ wà mọ important ju kó lọ ní san padà lọ lórí ti di ọdaràn wájú ọlọrun dídí àwẹ mẹwàá tán yanyan sọ tó bá tọrọ àforíjì dáadáa ó yẹn ná fílà láti tọrọ àforíjì ó bẹlọrun láti fi tọrọ àforíjì tó bá tọrọ àforíjì kó wá gba rọmọdọ́ọ̀nù yẹn padà tó bá tó wá gba rọmọdọ́ọ̀nù yẹn padà kó tún wá ṣe ìtọ́hàn kó tó ṣe sádáká ó ṣe tìláwàtò lùkùrọ̀ à ó ṣe kìyàmù lẹ́yìn kó jẹ́ kí ṣe olóore pọ̀ torí pé iná hasanati yudhihibi na sayi'at ṣẹ́dá àwọn tí olóore tá a bá ṣe tó bá pọ̀ ó máa ń bá wa gbéṣẹ́ bú tá a bá ṣe ó máa ń parẹ́ nìyẹn ló fi jásí pé ìṣesí àwọn sálà ìṣesí àwọn sahaba ọ̀tàbíọ́n àti níta nàbí sọ̀lá àṣẹlám kọ́ àwọn sahaba onípéńjọ tí wọn bá ti dáwọn kan àbí wọn dá ìṣẹ kan àbí wọn wù àkíwà kan anábì máa ń kọrin jù wọn lórí ẹyà iṣẹ olóore ẹjẹ kò lọrí pọ iṣẹ olóore ẹjẹ kí ni ẹjọ lọrí pọ ẹyà anáfíà ìlàwàtò qur'an sadaka torí tí iṣẹ olóore yẹn bá pọ yẹn ayé ayé ànábì wa kò tìjọ náà ó ní torí iná hasanati yudhihibi na sayi'at àwọn dáadáa tá a bá ń ṣe kí ló máa ń ṣe yóò máa gbé àwọn aburú wa yóò máa gbé lọ òfin jẹ́ sí pé wàláwù àlám àwọn àlùfáà tí wọ́n ní kò ṣe ìtọ́hàm àlébá wọn tún ìtọ́hàm yẹn sínú nǹkan báyìí gbé yóò padà wọ abẹ iná hasanati yudhihibi na sayi'at àmọ́ yìí tó dá fún alábídùn muslim wọn ni pé téyàn ò bá ti téyàn bá jẹ gbèsè ramadan dákun kí ramadan mi tó dé àwàdú days tó ní 11 months for that matter more than 300 days ló ń lo ní ẹ wọn nìkan ṣùgbọ́n bó lọ ṣe wá lé níbi gbà ọba ni wọn náà wọn you have 300 days or 300 something days ó wá jẹ ramadan just 10 days ìfà tó bá decide pé ó fẹ́ máa gbẹ ẹyọ kọ̀ọ̀kan every 10 days ó gbà tán in few months ó ti gbà gbogbo ẹ̀ tán sá àmọ́ ìní kan ṣe àtòròjú àtàkì ṣe tání bá ti fọwọ́ báyàn léyìn àti máa ń dìde o ọlọ́dàkùn máa jáwó dìbẹ́ o so ló fi jẹ́ pé èyí tó dáa ni kéèyàn bá jẹ gbèsè àwọ̀ ẹ̀ kó tètè sàn bákan náà nuta amúnà hadith yìí ni pé obìnrin àwẹ̀ gbígbà obìnrin ó máa lọ pẹ̀lú interest ọkọ ni ló fẹ́ pé inú súnà ló wà pé tóbìnrin bá fẹ́ gbàwẹ̀ náà fìlà yóò gbàyọ̀ǹda ọkọ rẹ̀ pé a mo fẹ́ gbàwẹ̀ lọ́la o torí túmọ̀ rẹ̀ ni pé tó bá ti ló fẹ́ gbàwẹ̀ lọ́la tọkọ bá fẹ́ nídìí kó fẹ́ ṣe sáà ní pẹ̀lú rẹ̀ kò sáàyè ni tọkọ ni wà wò pé ok tó kọ́ bá ti wà wí ẹ̀ ìtumọ̀ ẹ̀ ni pé ọ̀gá nothing for you tomorrow gbogbo yòókù dẹ́yìn mọ́gìrìbì ń gbà bá kí mọ́gìrìbì tán ọkọ náà ó lè ṣe wáàsí fún ara rẹ̀ pé ok tó bá ti wà mọ̀ pé òun yìí tóun bá ti wà ní báyìí dẹ́kan tó máa ń lọ nu yóò wá bìkan ó lọ dòkú mọ́sálásí kó ṣe ti káfù látàárọ̀ dálẹ́
nbo ba de maghrib ko ma pada ba si ni okun mi bo lo ba ti dani okun mi bo lo lojuma o bo do so ma o bo do do yawo le o ba ti de lo mi ni elomi ti nbe lo se kan o le ma ri gbe elomi nbe se meji elomi olosu kan nbe o lo olosu meji osu meta nbe yo bi o kondo le to be ba ti da o mi ni ototo a de lo mi to pe lojuma ah aye ba gba oto ni taro nigba to jeun aro tan ni yo je yun na yo jeun osan to je yun na to je tale bi gba bi o nje ni lodo ti e ke se bu o ba ti da ni sunna nabi wa muhammad sallallahu alaihi wasallam ti o ba ti gbe lo ibomi sunna gba laye be ah wele to re sa ni olorun ba lo so fun abe nu alquran nisaukum harithul lakum fa'tu harthakum anna shi'tum o ko yin awon yawo yin e wo mi ko yin gba to ba ti wo yin البيان واضح كل هارو بيجي تقول البيان واضح طيب اما obinrin لو bi just obinrin wa mo keep oko re informed o kan ni wo pe ibe mi mo ni awe ti mo be gba iro wo oko re ni o sa gba ara re to ni lati pe oko abu abdullah lola mo fe gba we ah bismillah to ko ba si ah mo gba iro lola o mo fe wa le lola o to o sa we nanu ah se yin wa ni gba lada ni ah oko re ko te lati oko re yen oju lada to fe gba njawe na fila lo o nemo wo ipi oko ni mo wule gba we lola o koko mo pe wa sabatal ajru insha ani awe ti wo ti oko ni yen awe lada we ah olomo to bi lo ba o lada we yen ti oko duro fun wo oko re o si lese toro na pe rife to re ni sogbo tun wa tele ase oko o tun wa gba lada po to tele ase oko because when ti ba ti laniyan dada kan ti o ba pada ri se wo ko la dale ko se dada e wa le je ko wo ko pe o se ni ekan bo to ba ri se ni wo ko pe o se le mewa olorun da ku ma sa fun mi ati na ni aseyori o o se je ka le do ti oro na ba to ba nabi muhammad sallallahu alaihi wasallam so bi ni mo ngba yon dani so ola pa yan la wa o wa ma ba nabi ti mo ni di awon to yan lawa aisha radiyallahu ta'ala anha na si yawe ni gba pada until igba to to dinu shaban lo ma sha fun ani agbo yoro le hadith to tale ana aisha radiyallahu ta'ala anha ana aisha radiyallahu anha anna rasulullah sallallahu alaihi wasallam man mata wa alayhi siyam sawma anhu wa bihi ana aisha radiyallahu ta'ala anha hadith li wala todo yan lawa aisha رضي الله تعالى عنها وعن صحابته اجمعين بكنا الا النبي محمد صلى الله عليه وسلم شكني كم حديث لي كلا النبي وي النبي لا نكني تو با جادي لاي تو فاي له اما نغبا تو في جادي ين وعليه صيام عليه صوم بيسيا و رمضان ابا و انا يا كم بني اورون ري كو تو جادي لاي بيسيا و بني اورون ري sọ́mà anhu waliyu àwọn èèyàn rẹ̀ àwọn ni wọ́n bá gbà wẹ̀ àwọn èèyàn ò ní lọ lásán kí ni wọ́n bá ṣe sọ́mà anhu waliyu àwọn èèyàn rẹ̀ wọ́n bá gbà wẹ̀ ìdán hadithi bá ti ọ̀rọ̀ àríwọ̀ hadithi ọlọ́wọ́ aisha radhiyallahu anha ẹkọ ta kọkọ kọ bẹ ni pe a jẹ pe ẹni to ba jẹ gbese awẹ to jẹ ramadan ọjọ kan ọjọ meji ọjọ mẹta o wa jade laye ti won pa la ni 11 months nisin o wa titi gba shawwal fi bi ore ngba ti ramadan wa ni abi o se ko sa pada gba we shawwal fi ladul qaidatul hijja muharram ba to fi di rabiul thani ti kulu awana ti mo ah mami wa ma je gbese dadi wa ma je gbese iyawo mi ma je gbese omo mi ma je gbese ah anabi ni sọma anhu waliyu eni o je waliyu omobinrin yen oni yo wa ba gba awe eni o je waliyu re oni o ba se kila pe jama yo ba gba awe so awon alfa wa fun hadith imam shafi alayhi rahmatullah al-fiqh al-qadim ogun wa nbe lo di pe hadithi lalafia
الإمام البيهقي عليه رحمة الله لأنه المعرفة وأنا صوب أبو ثور شافعي إتوانا دلو أتقول قلنا وافون حديث النوا شافعية تودل إليه الإمام البيهقي عليه رحمة الله لأنه الخلافيات وأن هذه المسألة ثابتة المسألة ينلي ولا أعلم بين أهل الحديث خلافا في صحتها ولو مطافون حديثك كي يقينوري بقدث إلى لافيا فوجب العمل بها أريد باريبه dadan kallu hadisi chani to ba ni gbesi awere orun ti o wa gba ti ko fi wa de dadan ko san awere pada tai hadisi ba ti wa lalafia bayi ko excuse for anybody ni lati ma ba san awa ta ba je wa leyo e awon jumhur ahl al ilm jumhur ahl al ilm awon majority nu awon alfa yani pe awon ti won po nu awon alfa awa ni pe alwajibul itam alwajibu alitam yi to jona yan gangan oni alitam ipe ka ba feed awon eyan ka ba je kini jama se pe wa ala alladhina yutiqunahu fidyatun ta'amu miskin ni tọlọrun ba so ni pe awon eni ti won ba le gba awe ki won o se fidia o je ka awon to pona fa wa ni pe eni yo le gba awe mo ni eni to ni pe asowo mo ni tori awe yen ni gbigba ibadatun badaniya ibadatun woni ijo se kan ta mo n fi ara wa se ni fala tadkhuluha niyabatu kasala woni an ro le de rai ni an ba ni se o le wo be o dabi irun na ni en ti o kirun ni se se yan le ba ki e ah la waja mo ku but ko kifajiri laaro yi a eya ja ba san e mo so se ba yan san won ni gba ta ati le ba yan san run tori ibadatun badaniya ni won ni be na ni som ibadatun badaniya o na ijo se ta mo fara se ni ai mo ba yan san ike yi te yo bi ba yan san e kire kan se kan se amakila anabi muhammad wi anabi muhammad wa alayhi siyam sama anhu alayhi anabi ni kan gba gba we eyin wa ni ni kan ibadatun badani kini je baun hada ra'i hada ra'i ra'yu ni yun bo ka ba gba we yi wahyi wa yin la to da nabi muhammad sallallahu alaihi wasallam to iyun je pe oro yen ko ri joko labe be na to da imam ahmad ibn muhammad ibn hanbal alaihi rahmatullah imam ahli sunnah wal jamaah ja'alani Allah iyyakum minhum al-imam ahmad awani hadithi yi ulalafia ike but wa alayhi siyam yen ike wa alayhi siyam nadhrin ike awe ideje ka lo deje awe iko lara ha emi edo ma fighting wani wa alayhi siyamu nadhirin ti awe ideje awe kila pe ti awe ideje ba nbe lorun re wi ba je ko deje ya a dada ko ni ko gba ana ko ni ko gba ka ba gba we ipe so awe ko deje pe ah tolorun ba si ori bye bye fun mi mo fe gba awe fọlọrun ọlọrun wa si ori yen fun o ti dọran yen fun abi ko dọran ko gba we o gboro pe ade o to bọlọrun ba si so o wa lo re ya lo se bi I mean o wa salaisi be se awe yen wa lorun abi o si lorun re toro re to ni tolorun ba si fohun olorun ba ti se be se awe nbe ni orun re amo awe yi ni jo le gba mo won lo ti ku yi al-imam ahmad rahimahullah oni wa awe yen ni won so oni gbogbo awe to ku awe ramadan ni awe kini kan ni eyan ni ba yan gba o oni awon al-imam ahmad rahimahullah ani oro ta won jumuhuru wa so na lawon o so ipe ti ramadan ba bo fun yan awe ko le ba gba pada ile ba se ita'am e lo ri bo pe wa ala alladhina yutiqunahu fidyatun ta'am muslim ipe so ko bo alai ni ni yi bo alai ni la si ye se gbigba awe al imam ahmad rahimahullah imam ahli sunnah wal jamaah wa huwa mu'azzibun lis sunnah والتعظيم السنة عند الإمام أحمد
شيء عظيم قد بسنا لا رجي رضي امام احمد كان لا اماني بي او نو جتي اما الفاني حديث يسه وسي يوبي صيام النذر لا دي في نشو يبي وعليه صيام ọrọ tẹ rọra wo yi ọrọ nla ni o ogun to dalẹ laarin awọn alfa yi se ogun ọkọ atinda o ogun kini ogun ma ogun ma kẹriwa ogun ma koriwa ya jade e ọlọrun fi ma kẹ gbogbo wa amen dakun e lo ri wa imọ yafa nibi ti imọ ti ma dun oni ta wa fa ba bere run kan bayi gbogbo en to ba jọ mo keu gbogbo to ba je ki mo pe to jọ mo keu to keu ha tin ba debiti subhanallah masala yi ngba ti tira kan fe address e la hawla yo di tira an fa ko lo ni masala yi awon mi ta ba kan ya si be no fiqh more than 10 pages of insoro lo ni o ma ko ta won fa faqala fulan be fulan faqala fil madhab fulan faqala inu madhab kan na o tun ma ko ba fa so ko fura o madhab kan na so ni bi ti ma ti ma dunu awa tama wo fimu ti fimu mandu ma won de ma ro bi aka jida won awon waste time talibu ilm ibi ti talibu ilm ti mun gbadun mo niyan ti o mo ni ta fa ile so bayi afi ile so afi ile so bayi ti wo ga ro pe ah bawo la fa ile lo mu eri yen wa ah mo na ti lo eri eri yen olon da kun ko fi ma ke wa so ala kulli hal al imam ahmad ibn muhammad rahimahullah awana ni ta wa no so ri ama itulike nu oro yi ni pe sahih ni pe wa alayhi siyam o ti ko gbogbo e sinu to awon ta ni awon afa tan wa so pe ibadatun badaniya ibadatun badaniya ah woro ba wo lalafia annabi soro kale e to wa kini kan ibadatun badan hadha ra'i mujarradur ra'i yiruri ni e ba fi nwe sola e a re di to so pe ka ba sanun pada ni ayo e ko a ma re di to pe ka ba gba taba ti wa re ri se elomi tun loro mo lo ku soro mo ngba ti dadi to ti clear won ma wule tun ma so pe kine kan mo na ibadatun bada ni ibadatun bada anabi lo so yo fun yin da mi jesu wallahu a'lam ito leke onani kini bo bi mo se so masala yi oro pon be lodo awon alfa da bi mi tun ye so yi na ola pe bi to tesun won lodo temi ni o bi mo fi si lo je tun pe gba bi ibi mo fi si awon alfa tan fi si be awon na fe rope awon afa la kokko ba o ibi a se ma ta koran nabi ni bo ta afa keji na ti won na ba tun ka ti won na o ri pe won gbogbo oro yi na defend pe awon ta koran nabi awon na wa lo ri wa awon lo won wa lo de ruri wa ya kan wa bi pe wa alayhi sawm yen bi pe wa alayhi sawm nadhirin bi pe so hadith ala kokko yen o wa mutlaq pe wa alayhi sawm ti lo mu wa ke but yi kan ti qiyada re to ni pe wa alayhi siyam nadhirin so ti qiyada utlaq yen o de di khassasa am yen pe ntan min leli ko tu ami no ti qiyada mutlaq yen ntan min ni kini siyam nadhirin al bayan wa ada so awon bi awon ibi ti mo ti mo dunu bi ta awon ma ki o ti mo gbadun se mo ni yen ona da ku ma sa fun wa ni agbo yoro ni sale kun da fun wa to sọ́mọ̀ anuhu waliyuhu tani waliyuhu manuhu waliyu lẹ́dí yasoomu amman alehi siyamu sọ́wọ́ siyamu nadhirin siyamu wajib àtọ́kẹ́ asọ́hìn ní sinmi siyamu wajib siyamu wajib azima siyamu ramadan siyamu wajib siyamu kafara siyamu wajib siyamu nadhirin siyamu wajib siyamu ramadan wati mo siyamu kafaro ni pe iyan da ona kan wa be tan ona re awe lo wa be gba ha siyamu nadhirin iyan deje al bayan wadah so gbogbo e bi se ni tay tawa ni al wali ti won wi al waliyu na ni al waliyu huwa al warif al waliyu huwa al warif ẹni tí a ń pè ní àlùwalẹ̀ òun lẹni tó ṣe pé sẹ̀ríà gbà kó lè jogún èèyàn ó sẹ̀ríà ṣe kí ni sẹ̀ríà gbà pé o lè jogún èèyàn tí gbogbo ẹni tó bá ti lè jogún ẹni òun náà ni wàlíyù ẹni
gbogbo àwọn ènìyàn wọn lè bá yàn gba àwẹ̀, wọn lè bá yàn ṣe kí lágbójú àmà, wọn lè bá yàn gba àwẹ̀. Ṣòro ọlọ́mọ ṣáà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀. Táwọn wàlíù náà bá tún wá ń dùn mọ́ra wọn lọ́wọ́ ńkọ́, wàlíù kan sọ pé òun fẹ́ gbà, wàlíù kan láti sọ pé òun fẹ́ gbà, wàlíù kan láti wá ní àtún wa máa wo báwọn wàlíù yẹn tó ṣe súnmọ́ òkúto. Obìnrin kú nísìn, kó tó kan àbúrò ìyàwó tó kú, ọkọ rẹ̀ ló kọ́kọ́ ṣe kí ni, ọkọ ló kọ́kọ́ kan, ọkọ ni ò ní òun fẹ́ báyàwó mi gbà. Afa ni tọ̀tọ́ bá tún dùn mọ́ra wọn lọ́wọ́ bẹ́ẹ̀, wọ́n ní òsínlẹ̀ ìfì, a tún lè ṣe kí ni gan. Kí ni gan, a lè pin mọ́ wọn lọ́wọ́. Nínú gbogbo yín, tẹ̀ǹdẹ́jà àti jẹrẹmẹ, ó yá ń sìn, ó ní ẹ̀tọ́ lè jogún bíi mẹ́jọ. Nínú àwọn mẹ́jọ, àwọn márùn-ún kan rárá, àwọn bẹ́ẹ̀ bá mọ́ mi wá gba wẹ̀, àwọn bẹ́ẹ̀ bá yàwó mi gba wẹ̀, àwọn bẹ́ẹ̀ bá ń tí mi gba wẹ̀, ókè ṣe ṣòro. Nínú gbogbo àwẹ̀ tó jẹ, àwẹ̀ mẹ́jọ ló jẹ ẹ̀tọ́, ẹ̀mú kọ̀ọ̀kan. Ẹ ṣe kílẹ̀ pé ẹ̀mú kọ̀ọ̀kan. Àwẹ̀ mẹ́rin ló jẹ ogún ni o, bó lẹ ti pín. Ìmọ̀ bá wọn gba márùn-ún, bá wọn gba. Kódà ńlá lè ṣe kúrà fún wọn. Ìgbẹ́tọ̀ bó láti ṣe kó lè mọ̀ sí, orí ogún wọn ni wọ́n lẹ́tọ̀ sí òkú yìí. Tọ́ a ní ká wá gbọ́ kinní kan yìí o. Kálábá wá pín fún wọn. A pín báwọn èèyàn òkú yìí tí wọ́n lè jogún ẹ̀. A wá pín fún àárín mẹ́ta, a pín láàrin yàn mẹ́rin, a pín láàrin yàn. Àárín àwọn ẹni tá a ti pín yẹn tí wọ́n bá fẹ́ gbà wọ̀nyẹn wọ̀n ní gbàǹjọ kan náà. Àwọn àlùfáà mi ò gbà wọ́n. Wọ́n náà gbọ́dọ̀ gbàǹjọ kan náà. Wọ́n nítorí pé tí wọ́n bá lọ rèé gbà níjọ kan náà. Ǹjẹ́ òkú yẹn gbà tí ń bẹ láyé ṣó lè gbàwé ọjọ́ méjì lọ́jọ́ kan náà. Tí wọ́n ní pé jẹ́ sí pé yóò gbà tẹ̀lé ra wọn nìyẹn ní káwọn tí wọ́n jọ pín yẹn kán wá jọ lágrímẹ̀t. Alhaji Fatai ẹ̀yìn lẹ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ni. Alhaji Fatai wa bẹ̀rẹ̀ ọjọ́ mẹ́ta lòun fẹ́ gbà. Tó bá ti parí mẹ́ta tiẹ̀ tán, ẹnìkejì ní ò ṣe kí ni jama. Ẹnìkẹta ní ò ṣe kí ni jama. Ẹnìkẹyin ní ò ṣe kí ni jama. Bọ̀ káwọn mẹ́ẹ̀ẹ́ta wá ní pétọ̀ oṣù wa láì báwọn mẹ́wàá náà lẹni mọ́mí wa jẹ gbogbo ẹja gbàwẹ̀ lọ́la. Àwọn mẹ́wàá àti parí ẹ̀ ní ọjọ́ ayé tó lé àwọn àlùfáà àwọn míì ní irọ́ ẹ má gbà bá. Ẹ má ṣe kí ni jama ẹ má gbà bá. Ó ní kálukú gba tiẹ̀ ní ogbó yóò náà ló tún lálàyé ní oríṣiríṣi inú ọlọ́mọ ṣàfún wa ní àgbọ̀ ọ̀rẹ́. Bákan náà àwẹ̀ tó kù bá jẹ tá a pè láwẹ̀ ọ̀ràn yẹn yìí ó tún lálàyé. Ìgbà míì ń bẹ àwẹ̀ kọ́là gbà padà. Àwọn àlùfáà tí wọ́n ní níjọ́ ni ara rẹ̀. Àwọn àlùfáà tí wọ́n ní ká ṣe ìtàn àm àwọn ọ̀rọ̀ wọn padà lékè ń bìkan. Níbo lọ́rọ̀ wọn ti lékè? Ó ní tí wọ́n bá sọ pé ẹja tùdí ìgbà wo ló gbà. Àwa tùdí rẹ̀. Àwẹ̀ tó bá gbà tó bá yẹ pé àwẹ̀ yẹn ó rẹ̀ ni lápèjúwe. Àárẹ̀ yẹn wà lọ tí Ramadan fi lọ tán, ó wá jẹ́ pé ìṣàwẹ̀ mélòó? Ìṣàwẹ̀ mélòó ló jẹ báyìí? Ló jẹ́ bí 20 àbí ó jẹ́ bí 10? Àárẹ̀ yẹn wà lọ tí Ramadan yẹn fi tán. Ramadan tún wá tán, ó sì wà lórí àárẹ̀ náà. Oṣù méjì orí àárẹ̀ ló sì wà. Ó padà wá jáde láyé. Ṣé ló padà wá ṣe jama? Ó padà wá jáde láyé. Ǹjẹ́ àwọn èèyàn rẹ̀ ni kán gbàwẹ̀ fún? Dà wọ́n nítorí àwẹ̀ yẹn ó ṣe kí ni ó jọ́ra yàn lé lórí. Because fa'ida tún mi ní àyámìnà ókàrù tí wọ́n wí àyámìnà ókàrù yẹn ò padà bá a láyé lẹ́ni tó ní àlàáfíà. Àìsàn ló fi lò ó. Kí ló kàn wá ṣe? Wọ́n ní yóò tọ́ àmọ̀ ànàhù. Kí ló ṣe yìí? Yóò tọ́ àmọ̀ ànàhù. Wọ́n láà bá a fún àwọn èèyàn ló ń jẹ ni. A máa padà wá gbé sípò wàhálà lẹ́dí iná yóò tí kò náà hú fìdíà tó ń tọ́ àmú mìsìkì. Yíṣọ́ fìdíà náà láti fún un náà. Tọ́ àmú mìsìkì. Fìdíà náà láti kí ni jọmọ́? Wọ́n láti fún un. Wọ́n lọ́mọ́ ṣáà fún wa ní àgbọ̀ yìí ọ̀rọ̀. Alákùnlé ha abẹ́lẹ́wà bí mọ́ni ìjọ kíra ni ìjọ fọ́lẹ̀ ayé sí ìdání wa ìyákùn ìlúmọ̀ náà fi hàn wáyé ṣe kàn tẹ́yẹ bá. وعملا متقبلا وشفاء من كل داء بلغ الله سبحانه وتعالى عليكم وبي عليكم دوري لو التوحيد السنه لما ساسبني فكا او إما
on da ko ko ma fi shanu wan ko kawa ko si fi makke on e kan ko wa hada wa sallallahu wa sallim ala abdika rasulika muhammad wa ala alihi wa sahbihi ajma'in سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك. المي سؤال 1 2 3 1 2 3 تفضل ابو انتم فجزاكم الله ها اوكي بانو انا تي طيب الحمد لله اني بي انتو با جاوي وانا تي ما كون جيبي شاوي mo abi ri pigba o lo ranti ani ko para wa ranti mo i man sele be yen je ramadan no odo meji meta ramadan ti wa lo ti gbagbe tori pe ki sa ba ri be fun n to mo faru nkan be mi yen gbagbe e wo run ta mo ki yen en to ba mo sa ba kirun ni jamaa be pe to anytime to ba ti be kirun jamaa lo mo kirun njo ti o ba ninu kini jamaa o le pada gbagbe ati kirun o le jojo keta ni otoro ti o le josu kan ni otoro ti ah ti mo kirun do bayi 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 ti mo lo se nkan bayi bayi ti mo lo office abi mo lo bayi abi o ma ri be fun won bayi so bi oro kan na sala tu ki ta'awwad al khair as sawri di ada yin so n to ba ti so ise lori kan di ada o si so di se se so n jo ti nkan kan ba be change e ko ni mo pe ko ti change gan tori ise se ni pe irun jama lo mo nki bẹ́ẹ̀ náà wá ní ramadan ẹ jẹ́ pé tí ramadan bá dé báyìí ó máa ń sábà gbà complete ni yóò gbà pé pérépéré níjọ́ tí ò bá rí ramadan yẹn gbà pé yóò ṣe kíni jamaa yóò gbàgbé tí wàá tí ramadan yẹn gbà yóò gbàgbé tó tó bá gbàgbé bẹ́ẹ̀ ọ̀nà méjì wá nígbàgbé yẹn lè bá wa ká nígbàgbé tó gbàgbé ni pé ah ṣé ramadan mẹ́ta mo jẹ ni àbí méjì tó bá epo lè rán tí bí ó láwọn fámìlì bí ẹyàwó rẹ ti ń tọjú àbáwọn òbí ẹyà bẹ ń tí a tó à àwẹ mẹta lè gba o alhamdulillah kó lọ san mẹta para mo tó bá lọ wò pé mẹta mo jẹ méjì mo jẹ mẹta mo jẹ méjì mo jẹ kó mú yìí tó pọ jù ìwọ ló pọ jù kó gbà pé mẹta ló ń jẹ so tó bá yẹ pé méjì náà ló padà jẹ ẹyọ kan tó lékún yẹn ò ní lọ lọfẹ ọlọrun bó tó fún ní wọn tó bá lọ rẹ mú méjì ní sọtẹ́yìn bá lọ ń dá ọ̀tún pé méjì ní sí mẹ́ta èyí tó pọ̀ jù ní kó o mú ọ̀nà kejì wa ni tó bá lọ gbàgbé tí ó wà ara ti máa ramadan mi fi dé kò ọ̀nà ti máa àìmọye ọdún kò ọ̀nà tó fi lọ́ọ́lẹ̀ ó fi wọlé ọlọ́run bá sọ̀kò ọ̀nà ti máa rọ́bànà láàtò àkèrìnà ìnà sí iná àwọ̀ àkùtà ìbẹ́nu alukóra ni olúwa wa dákun má fi dé wa o ìnà sí iná igbó ta bá gbàgbé àwọ̀ àkùtà àná àbí ta bá ṣe mistake wọn ní ọlọrun ọba defis lórí àdúrà yìí pé kọdù fàáltù mo ti gbà bẹẹ gbogbo tẹ bá gbàgbé ní fi bẹ so gbogbo tí mùsùlùmí bá ṣe ní ti gbàgbé o ti dàṣegbé so tí ò bá ná ti máa láéláé o ti di kí ni àṣegbé láéláé ni wọn máa ta ara rẹ nọmba tù. Èmi ò gbọ́ yóò. Ta ló gbọ́ kwẹ́sítà yẹn? Tún sọ. Kò máa òfin, ó wá di àwẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó padà wá gbọ́ lítà. Ok. Ẹni tí ò bá mọ̀ tó fi jẹ gbèsè àwẹ̀, wàá mọ̀ padà wá ń gbọ́ pé kíní yẹ. Yẹ́lẹ́sẹ̀ ni, àníṣẹ́ rọ́bà náà láàtò àkèrè náà. Ìnàṣìnà àwọ̀ ṣẹ́rí gbogbo nǹkan tá a bá ti mọ̀ tá a fi ṣe nínú beauty islam ni ó ti di àṣegbè wo ẹni tó bá ṣe ṣìnà ẹni tó bá mutí ẹni tó bá jalè ẹni tó bá payọ̀ tí yóò mọ gbogbo àwọn kan yẹn tó ń jọ tó bá ti padà wàá mọ̀ tó ti wá tú wá pé á ìmọ̀ káwọn kìíní yóò da èyí tó ṣe bẹ́ẹ̀ mọ́ láyé mi àforíjọ ọlọ́run bá ti gbà tó bá ti tú bá ṣò àmọ́ tó burú ni ẹni tó ti mọ̀ tó ti gbọ́ kó máa lọ form kó máa lọ act bí ẹni tí ó mọ̀ ọ́n ṣe ra rẹ ni kí ló wíjẹ̀ mọ́.
بل الإنسان على نفسه ولو ألقى أبا ما رواه جمي فوا الله باي كني الله بارك الله وعلى أنا أنت وزا Ah, in the dark, I'm a bed day. You know, I should find a gift in your bar. But when Tim and she bed day of my factory, Kalufa. So about my factory, one in my celebrity bed day. Bed day is not meant to be celebrated. Near Bama. I meant to Bama to Louis, you understand the dance very perfectly. But then, for any example, I knew you're not a fellow liar, Bani. But you're my pama. But you may have a fact, you can't or do you are in deep. Abama. You are for that would you be and do a celebrated birthday, a big lower, who are called three story buildings, four story buildings, ten story buildings, who are cocker to be here. But you are called 90 something, but you don't go there, but you don't come on cars, you know, that you are just be aging. But what am I realize? We have to set a new system to cope with it. Go and be back. Ah, he lay me, he lay 80 more costly Lagos State. Metamati dekunwe. So my jubilee will be met at the book. Head down. Titan by the cook, so my celebrated. Be out of 80 houses, Timo, what it be 70. Donc, on colo ko ide za ba kole to iti o mo be akan ma ko ju wa en do wan kole kiri ti le wan diku so ma inu ra ma du pe le ohun diku eh down mo okay en je pe account here to ba wo no account here by 1 million naira lo wa nbe o je mo to po die 100 million naira lo wa nbe je to mo to po die 1 billion naira lo wa nbe o kan die after few months o kan die 1 billion naira on to ni tele Who won't just 900 million? And 200 million, oh, that just 90 million. And 10 million, oh, that just 21 million. Oh, 10 million, oh, that just 9 million. Only 1 million, oh, that just 900,000. And 100,000, oh, that just 90,000. And 10,000, oh, that just 9,000. And 21,000 naira, oh, that just. And it's only 100 naira. Oh, they just see. Any of them surely celebrated. I'm very, very happy. 100 naira, maybe the 19 naira. Congratulations. My 1,000 naira is decreased to 90. Eh, down, man. So my celebrity, 10 million, maybe the 9 million. So my celebrity. Eh, down. So I can be a bad person if you're an engineer. And 100 years, you know what? Tietiku. Only 80, Tietiku. And you know, 60 years, Lord Tietiku. Only 50 years. So, my celebrity. Hey, down, man. Be bet this evening. Oh, me, Neo, or don't offend you, lie in Diku. You know, celebrating me. Almaru, oh, yeah, for a hobel, I am here, cut out, oh, ha. Wakulo, oh, me, mother, you didn't name me. وأقول يوم مضى يغضيني إلى الأجل المرء يفرح أمين يندن بالأيام يقطعها قال له أدرس تقول له وكل يوم مضى مين وقال قوة تدن لون وعيني يغضيني إلى الأجل أنسو ما كوني ناو أنسو ما كوني طوال ما 21 years نيه كاني 80 years نوفل لو 80 years من 21 كيلو كو 59 كيلو سيلبريتي بيكو أدوى روي عندكو كيلو سيلبريتي بيكو تبيكو If I'm a career, you come and celebrate it. Like a swan for NCP, Wola Gwaja, Wakuni, December, or doing. But November 29, Wola Kuyama, 40 years. But Wakuni, December. So I celebrate it. Hey, down one. So let's go. If you want to know, happy birthday to me. Wakuni, next one to you. Happy birthday. Wakuni, celebrate it. But omi ni o du an ti dori opolopo ru nti o ye ka celebrate la je kini jama eyan man celebrate n to ba n le kun si ni yi to ba yi to wa natural to de ba la kai mu ni pe ah
mi o owo mi o tele tele emi jo ke mi nile mi nile emi na ti wa kole o ah e wa ba mi dunnu o kini mo se o re mi leku si emi ti mi o de ti mi nile mo ti wa nile kan mo ti wa ko elekeji ma tu pe pe ah o re mi tu se kini jama iya make sense abi o make sense mo se mo le celebrate pe ah ile meta mo nile mi kan ti jona o ti parun o ko da mo nile ti ti gba ti gba ti ti ta o ki wa pe ke wa celebrate e igun mo wa pe ah ah e da si se easy ba ilé ló dínkù yẹn ilé ẹ mẹta ìkan jóná o ò lè sẹlibirẹti pé lè kan jóná odidi ọdún kan wa lọnu ayé ẹ o wa dunnú ó yẹ kó máa sunkún nínà o. Bọ ọmọ ènìyàn mà alayé alimari ó yà fọrọ ọbẹl ayé mi yẹ kọta ọha ọkọ lọyà omi ìmàbọ yóò di ní ìlàlẹ àjálẹ ọkọ lọyà omi ìmàbọ. Yodini almaru ya furahu bil ayami yaqta'uha wa kullu yawmin madha yodini wa kullu yawmin madha so o sumo sare ni oni lati celebrate ipo sumo ku ká ní pé òun lékún sí oníyàn mọ́ celebrate ọlọ́mọ ṣàfihàn ní àgbọ̀yọ̀ ọ̀rọ̀ aláwọ̀ àlám. Wọ́n ní question kan wà ní online. Wọ́n ní female is entitled to inheritance but why wale usually refers to male? Please, I want to learn. Wọ́n ní tàbá ń sọ̀rọ̀ pa ogun pínpín obìnrin náà lẹ́tọ̀ sógun. Bẹ́ẹ̀ náà yíwẹ̀ kọjá ma, that's a fact. Wọ́n ní but why ètò pé táwọn àfa bá ń sọ̀rọ̀ àbí tàbá ti wà náà bá ti sábà sọ̀rọ̀ a máa ń rí fa àsọkùnrin níbi wàlẹ bẹẹ a sọrọ yẹn ló simple jù gbogbo ọjọ tọlọ bá fẹ bá wa sọrọ ní alukura lórí ìjọsìn kí ló máa ń pè ya ayuha levina àmọ wáàwù tó wà ń bẹ yẹn wáàwù jamaa àwọn ọkùnrin ní rifas ó yàbí oye àwọn ọkùnrin ṣé o túmọ̀ sí káwọn obìnrin ò ní kìnnìún àná olúwa mi ní sọlú sọlú yẹn kí ló ní sọláàtù wáàwù tó wà ń bẹ àwọn káwọn nìkan ló bá rí là inna salata daju laju lokiki alali mu'minina lori awon olugbagbo ododo lokunrin kitaban mawqu inta ti lona ta ba siko sa ko nikan mo ki la olohun lo gbolohun okunrin to ba ti lo o ti ko kini sinu obinrin tori pa awon okunrin ju obinrin lo so sese mo so pe lori awon okunrin ati lori awon obinrin o le mo necessary gbogbo gba igba mi olohun ma so be na ta daruko awon okunrin ati awon obinrin but basically no sharia nínú tó bá ti ń sọ̀rọ̀ ọkùnrin wọ́n ti kó obìnrin sínú tó tá a bá fẹ́ yọ obìnrin kúò jama kí ni a fẹ́ ṣe a gbọ́dọ̀ rí evidence míì tá a máa fi yọ obìnrin kúò wá ìlà ní tó bá ti bọ́kùnrin ti bá wọn obìnrin wà rìjálù àrìjálù kọ wà múná àwọn ọkùnrin láláṣẹ lórí àwọn obìnrin. Wọ́n ní the issue of fidia for breastfeeding woman and controversy of repaying missing fast and feed required clarification and feeding required clarification. Okay. Ó dàbí pé ọ̀rọ̀ yìí a ti sọ láìmọye ìgbà àmọ́ ìṣàlá mo lérò pé bí a padà débẹ̀ ní tíra yìí tá a bá wa débẹ̀ bí ìdìní ńlá a tún padà tún rí àdírẹ́sì ẹ̀ka tó parí kìtàbù sí àmọ́ tí ara mi létí bọ́ mo fi pé bí a padà débẹ̀ ìṣàlá. Hadha wa sallallahu alayhi wa sallam ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Rabbana Allah subhanahu wa ta'ala alaykum agboyi alaykum ododede olamo se ase fele papa. Subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Assalamu alaykum wa rahmatullahi.